Gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá ni Ìdòwú Adéníyì, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Kúdàísì. Ó mà ti jáde láyé tó sì jẹ́ pé wọ́n ti sìnkú ẹ̀ ní ìlànà ẹ̀sìn Islam. Ṣùgbọ́n táwọn kan ń sọ̀rọ̀ sí àwọn gbajúmọ̀ òṣèré tíátà pé wọn ò lè ṣayẹyẹ ìkẹyìn fún ọkùnrin náà lẹ́yìn tí ikú pa á àti lásìkò tí wọ́n ń ṣe ìsìnkú ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó ti ṣe díẹ̀ tí àìsàn tó ti mú Ìdòwú Adéníyì, ẹni tó pè yàn mọ̀ sí Kúdàísì, tó sì jẹ́ pé wọ́n láwọn ẹbí ẹ̀ nìkan ló ń dá tọ́jú tí wọn kò rí ìrànlọ́wọ́ gbà láti ibikíbi. Ṣùgbọ́n tó jẹ́ wípé ní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí ń la gbọ́ pé ẹlẹ́mìí gbà á nígbà tí Ìdòwú Adéníyì, ìyẹn Kúdàísì, tó jáde láyé, tó sì jẹ́ pé ọjọ́ kejì tí í ṣe ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí ni wọ́n sìnkú ẹ̀ nílànà ẹ̀sìn Islam. Àwọn tó súnmọ́ Ìdòwú Adéníyì, ohun tí wọ́n ń sọ ni wípé ní gbogbo àsìkò ìpèníjà tí ìlera ẹ̀ kò dára, tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n ń sáré tọ́jú ẹ̀, wọ́n ní wọn kò rí àwọn kankan lára àwọn tọ́jọ́ ń ṣe fíìmù. Kódà lásìkò ìsìnkú ẹ̀ náà, kò sọ ní tíátà kan tó yọjú, èyí tó jẹ́ káwọn èèyàn máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára pé kí ló dé tí àwọn onítíátà tó fi ń dàgùn láṣìíra wọn, nítorí pé ó yẹ kí wọ́n tiẹ̀ máa ṣùgbọ́n ara wọn, yàtọ̀ sí pé téèyàn bá kú ni wọn yóò ṣe máa sunkún sórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n ṣá, Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn àgbà ẹgbẹ́ òṣèré Yorùbá, ìyún ẹgbẹ́ òṣèré TAMPAN, pé kì í ṣe wípé wọ́n dàgúnlá sí Ìdòwú Adéníyì Kúdàísì. Wọ́n ní ẹni tí ò bá kí ń ṣẹgbẹ́ dáadáa, tí wọn kò rí nínú ìpàdé, tàbí tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ tó àwọn létí, wọ́n ní báwo làwọn yóò ṣe mọ̀ pé nǹkan ń ṣe. Wọ́n ní báwọn bá gbọ́ ni àwọn yóò ṣùgbẹ́ ẹ̀, àwọn yóò ṣe kó ipa tó yẹ kí àwọn kó. Ǹjẹ́ kí wàá ní àṣírí ikú tó pa Ìdòwú Adéníyì Kúdàísì? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn tó lágbára ó ti da ọkùnrin náà láàmú gidigidi. Kódà wọ́n ní ibi tí àìsàn náà tó lágbára dé, owó fẹ́ẹ̀ tán nílé onílé owó, nítorí pé àwọn ẹbí ẹ̀ wọ́n gbìyànjú gidigidi kó tó di pé ẹlẹ́mìí gbà á. Ní báyìí, Ìdòwú Adéníyì Kúdàísì òun náà ti jáde láyé o, tó sì jẹ́ pé níṣe làwọn èèyàn ni wọ́n ń ṣèdárò ẹ̀ lórí ẹ̀rọ ayélujára gidigidi dàsìkò yìí.